Hallelujah, praise the Lord. Hallelujah.
Amen. Amen. Ní báyìí a ń lọ sí ìpele àti lọ yin Ọlọ́run. A fẹ́ dúpẹ́ ní ọwọ́ rẹ̀ nínú àdúrà àti ìbẹ̀rẹ̀ ìpàdé náà nìyẹn. Lórúkọ Bàbá Ọmọ àti Ẹ̀mí Mímọ́, a ò ní wá lásán lórúkọ Jésù. Pẹ̀lú ayọ̀ Ọlọ́run lọ́kàn mi, àwọn bàbá wa tí Ọlọ́run máa lò fún wa ní section yìí, òun náà ni bàbá wa evangelist Ayéláran láti darí wa nínú àdúrà ọpẹ́ àti ìdáríjì ẹ̀ṣẹ̀. Praise the Lord. Praise the living Jesus. Yóò dáa fún wa ní orúkọ Jésù. A fẹ́ ké hallelujah 21. Hallelujah 21 la fẹ́ ké. Ká tó lè òun la fẹ́ fi bẹ̀rẹ̀ ìdúpẹ́ yẹn láti yin ọba àwọn ọba olúwa àwọn olúwa. Ìtumọ̀ hallelujah yẹn nìyí o. Hallelujah kìíní a máa ké sí ọ̀nà mẹ́ta ni. Ìkan wà fún Ọlọ́run Bàbá, ìkan wà fún Ọlọ́run Ọmọ, ìkan wà fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Hallelujah kìíní tá fẹ́ ké yẹn a máa ké ní ọ̀nà mẹ́ta, òun náà a máa ké 7. Méje la àkọ́kọ́ tá fẹ́ ké. Òun náà ló túmọ̀ sí pé wíwá tèmi àti yín wá fún níbí ní èyí. It means you're coming here today. Fún oore ọ̀fẹ́ àti àánú tèmi àti yín rí gbà. For the grace and mercy that we've received. Fún ògo tí Ọlọ́run fẹ́ farahàn ní òwúrọ̀ yìí. For the glory of God that wants to be Ó ní bestowed upon ìtumọ̀ us. hallelujah yẹn. That's the meaning of the Ipe hallelujah. òun fẹ́ ṣe àrà lẹ́nìí. That he wants to do wondrous things. Ipe ogun tẹ́ gbé wá bí lẹ́nìí. That those battles you've come with Ipe kì today, yóò bá yín lọlé mọ́. that it will not go home with you Ó ní today. ìtumọ̀ hallelujah méje ta kọ́ fẹ́ ké yẹn. That's the meaning of the first 7 hallelujah we are to Òun shout. náà ni Ọlọ́run Bàbá. That's for the God the Father. Ìtumọ̀ hallelujah kejì. The second hallelujah, Tó jẹ́ Ọlọ́run ọmọ. which is for God the Son, Òun náà ló sọ wípé it says, ó ní májẹ̀mú tó ń bá orí òkè yìí dá. it says the covenant he has made with this mountain Láti ìrìn àjò ọdún kìíní since the first journey títí di ìrìn àjò ọdún karùn-ún. to this 5th one, Tèmi àti yín wà nínú rẹ̀ yìí. which you and I are Ipe celebrating, òun fẹ́ ṣe ohun ọ̀tun. that wants to do wondrous Ipe things. òun fẹ́ ṣe ohun àrà. He wants to do Ipe miraculous things. iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. And those one signs Tó and ní fún ẹnì wonders kọ̀ọ̀kan wa lórí òkè lẹ́yìn. that he has for every one of us Ipe today, òun fìfì rẹ̀ ní òwúrọ̀ yìí. that he's going to give it to us today. Hallelujah kẹta The third hallelujah, tó jẹ́ Ọlọ́run Ẹ̀mí Mímọ́. which is for God the Holy Ó ní Spirit. ohun tó òun fẹ́ ṣe It lẹ́yìn. says for what is Ó ní going to ìlérí àti do today, májẹ̀mú Ọlọ́run. the covenants and Tó deeds òun ní of fún ẹnì God kọ̀ọ̀kan lórí that òkè he has for lẹ́yìn. everyone on this mountain Ipe òun today, mú wá sí ìmúṣẹ. that is going to bring them to fulfillment. Ẹgbọ́n máa ẹgbọ́n sà. Listen, Tó bá wù ẹnì kọ̀ọ̀kan wa. if it pleases any one of us, Ẹ lè máa wò ó pé eré ni o. you can be thinking it's a joke, But èmi mọ nǹkan tí mò ń sọ. but I know what I'm saying. Èmi mọ nǹkan tí mò ń sọ. I know what I'm Mo saying. fẹ́ kí hallelujah ta tẹ̀mítẹ̀mí. I want you to shout the hallelujah. Èmi kọ́ lọ fẹ́ kí hallelujah sí You o. are not shouting the Tí o hallelujah kì í to ṣe me, ọba àwọn ọba. but to the King of Kings, Olúwa àwọn the olúwa. Lord of Lords, Ọba tó dáhùn the ayé. one who created Ọba tó everything, ní ayé àti the ọ̀run. one who owns heaven and Ọba earth, tó ní ẹ̀mí the yín. one who owns our Ọba lives, tó lẹ̀mí tí ojú ọ̀sẹ̀ tó lè gbà. the one who takes life and no Ọba one ní can òun dé receive kò it. sẹ́ni tó lè yí When he padà. says he has come, no Òun one lè can fẹ́ kí change it. hallelujah rẹ̀ sí He's o. the one who has shouted Bàbá hallelujah ti kí to. hallelujah. As soon as we shout Hallelujah kò that, tàbí the ké. first 7 hallelujah, Tó bí sí ọ̀nà méje yẹn. which is divided into, Tẹ́ bá ti ké. after shouting Ẹ it, máa ogun tó máa ṣẹ́ ní you nínú will see ayé the wa. battles that will be Tó bí overcome in your life. hallelujah yẹn. Because the Òun hallelujah lọ́nà fi ṣe ogun Jẹ́ríkò. is what God used to Bá ṣe pour kí the word hallelujah of ní òwúrọ̀ God. yìí. As we're shouting the hallelujah this Ogun ayé morning, mi àti yín. your life's Bí battle, Olúwa ti ń bẹ tí as èmi the ẹ̀kọ́ Lord lẹ́yìn. lives and His Spirit leads, Ogun ẹ̀ yóò ṣẹ́ ní òwúrọ̀ those yìí. battles will be overcome. 1, 2, 3 go. Hallelujah. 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 Yóò dá fún wa ní orúkọ Jésù. À ń lọ sí hallelujah kejì. We are going to the second Mo fẹ́ ká hallelujah. kété ara tẹ̀mí I tẹ̀mí. want us to shout it fervently. Bí a ṣe ń ké yẹn, As we're shouting it, bẹ́ẹ̀ ni ogun ayé wa ń ṣẹ́. our battles are being Bá a ṣe ń ké overcome. yẹn, As we're shouting bẹ́ẹ̀ it, ni ìdí ayé wa ń já. all our chains are loosened. Èmi dẹ̀ nígbàgbọ́ And I believe, bí Olúwa ṣe ń bẹ lórí òkè as the yìí. Lord liveth on this Tí Ọlọ́run mountain, bẹ lórí òkè and yìí. the Lord lives, Bí Ọlọ́run bẹ lórí òkè yìí. as He Ogun lives, ayé mi àti yín lẹ́nìí. our life's battles Bá a ṣe today, gbé wá sórí òkè as yìí. we've come with them, Àní rí mọ́. we will not see them again. Ẹlẹ́kejì ni o. This is the second 1, one. 2, 3 go. Hallelujah. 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 Amen. Amen. Yóò dá fún wa ní orúkọ
Jésù. It shall be well with us in Jesus. Hallelujah kẹta lélẹ́yìn o. This is the third hallelujah. Olùṣiṣẹ́ fún Ọlọ́run ẹ̀mí It's the mímọ́. one who works for God, the Holy Spirit. Láìsí ẹ̀mí mímọ́. Without the Holy Spirit, Kò sí agbára there mímọ́. is no other power. Láìsí ẹ̀mí mímọ́. Without the Holy Spirit, A lè rí Ọlọ́run. we can't see God. Ẹ̀mí mímọ́. The Holy Òun Spirit ni atọ́nà wa. is a way, a Òun ló pace lè setter. ní iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu fún òun He yóò wọ̀ is the one that will make signs and wonders. Ẹ̀mí mímọ́ come. yẹn ló lè jẹ́ kí ìdí ayé wa já. It is the Holy Spirit that can overcome our Òun battles. ló fẹ́ kẹ́ ṣiṣẹ́ lé lóde That's what I ìwọ̀nyí o. want us to work on this Kéèmí morning. àti ike tẹ̀mí tẹ̀. And you and I should shout it Káàkiri kábàbí fervently. Ọlọ́run ṣiṣẹ́. Let's shout and know that God is Káàkiri working. kábàbí Ọlọ́run pẹ̀lú Let's òkè. shout and know that God is on this 1, mountain. 2, 3, go. Hallelujah. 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 Torí bá ṣe àánú yìí dúró. For your mercy, Torí bá ṣe because you have done it, àánú yìí dúró. and your mercy dwell forever. Torí bá ṣe. For your mercy, Torí bá ṣe for you have done it. Torí bá ṣe. For you have done it, Lord, Àánú and your mercy dwells forever. Torí bá ṣe Torí bá ṣe àánú yìí dúró. Olúwa. Torí bá ṣe àánú yìí dúró. Torí bá ṣe, torí bá ṣe o, torí bá ṣe àánú yìí dúró. Amen. Amen. A lọ dúpẹ́ We lọ́wọ́ are going to Ọlọ́run thank God fún oore ọ̀fẹ́ àti àánú for His rẹ̀ grace and His lórí mercy ayé mi àti over my life and yours. ẹgbọ́n máa gbọ́ sà. Hear my yes, sir. Adéyàn tó lọ ní àná We see someone that go yesterday tó ń gbẹ̀yìn oṣù keje that and go with the 7th tó month. jẹ́ pé kò mọ ọjọ́ kìíní oṣù That he kẹjọ did not see the first month, the Adéyàn first tó of this jáde first month. And we see someone tó wọlé padà. that they go out, they didn't come Ibi in. tó ti máa rí Where you will see ó him, jẹ́ pé mọ́ṣúárì náà ti lọ bá he padà. might be in the mortuary. A lọ dúpẹ́ lọ́wọ́ We are Ọlọ́run. going to thank God. Olúwa ṣe o Lord, thank you. lórí ayé mi àti Over my life and lórí you. ẹbí mi Over my family. lórí ìdílé mi Over my lórí home. ọmọ àti aya Over my children lórí and wife. ìrìnàjò mi gbogbo Over all the journey of my àti life. ẹ̀tọ́ ní fún mi For what good you have láti done jẹ́ for kí me. èmi àti ọmọ èmi That àti make me and my ẹni family to be alive. Olúwa ṣe Lord, thank you. ó jẹ́ kí ọ̀tá You did not let the kó enemy gbògbó lórí ayé to mi overcome me. kó lóyà lórí ayé mi. Oh Lord, you did not let the enemy to overcome me. Prayer of thanks. Bàbá ní orúkọ Jésù. Father, in the name of Jesus, the rock of ages, thank you. Father, we thank you. Because your mercy endures forever. We exalt you once again. Because you are the King of Kings. You are the Lord of Lords. For your grace and your mercy. For your support. For this 8th month. Father, you make us to see it. Lord, we thank you. Lord, we exalt you. Lord, we thank you. Ní orúkọ Jésù Kristi, Olúwa tó gbàdá wá. Amen. Ọpẹ́ kejì lélẹ́yìí. This is the second A time. lọ dúpẹ́ lọ́wọ́ We are Ọlọ́run. going to thank Olúwa God. ṣe o. Lord, thank you Fún àjọ̀dún orí òkè for yìí. this anniversary of Fún this month. ìdarapọ̀ rẹ lórí òkè For yìí. make us to gather Fún together in this àjọ̀dún place. kìíní. For this first anniversary, Àlàáfíà ń ṣàì. arise and shine. Ìdè tẹ ìmọ́lẹ̀. This arise and shine. Láti ìrìnàjò ọdún kìíní. For the first Títí di year, ìrìnàjò ọdún karùn-ún tá a wà yìí. from the first year to the Fún 5th year. ìdarapọ̀ ẹ̀mí rẹ lórí For òkè your yìí. for make us to be alive in this place. For the grace that you have been in Fún this àjọ̀ tó mountain. ní fún òkè For yìí. the joy and the mercy you speak Fún in ní this gíga àti mountain. àyè tẹ̀ mú For òkè lọ. the way you are taking this mountain Olúwa to. ṣe o. Lord, we thank Ó jẹ́ you. kó orí òkè kó di títì You pa. did not let this mountain to be Olúwa closed. ṣe o. Lord, thank you. Fún ọjọ́ ìnìtẹ́mú wá ti For fẹ́. this day you make it to be Àdúrà true. bá. Prayer of thanks. Bàbá ní orúkọ Jésù. Father, in the name of Jesus. Fún orí ọ̀fẹ́ rẹ. Father, we thank you for your grace and your mercy. For love over this mountain, oh Lord. For this anniversary, you make it to be possible. Lord, we thank you. Olúwa tó lùgbàlà wá. Amen. Ọpẹ́ tó gbẹ̀yìn lélẹ́yìn. This is the last prayer. A lọ dúpẹ́ lọ́wọ́ We are Ọlọ́run. going to thank Fún God. gbogbo àwọn tó wá síbí For ìlú ọjọ́ everyone that come into this Bíbélì ó program, darapọ̀ mọ́ wọn. that He will meet us. Ó bá yẹ ìkọ̀kọ̀ He will pàdé. meet the point of our Ó need. yanjú ìṣòro ẹyẹ. And He will solve our Fún problems. gbogbo àwọn tó wá ní ilé For yìí. everyone that have come Ó here. bá yẹ ìkọ̀kọ̀ And He will meet our Ó ní problems. ẹnìkọ̀kọ̀ tó wá bí And ilé every problem that everyone yóò bring di up. ìtẹ̀mọ́lẹ̀ àdúrà. And it will be a solution for it. Prayer. Ní orúkọ
Father, in the name of Jesus, Lord, for your grace and your mercy over this mountain, over every people that came to this anniversary this month, for everyone that come, all their solution, all of their comfort, Father, you will solve it in Jesus' name. Amen. We are going to ask for forgiveness. Bible tells us that he said everyone have sinned, have come short of the glory of God. Last Sunday school, he made us to know that he said the one is come with blood in the old covenant. There are some covenants that they can sacrifice to God. Is the sacrifice of ram, is the sacrifice of sheep. When some people will use to offend God and they commit sin, they will take ram and go and sacrifice. It makes us understand that in that time, he said the blood of Abel, he cried for vengeance. And this blood of the Savior, which is the new covenant, the blood that is greater than more than every other blood, is more than the blood of the ram, is more than the blood of the goat, that is more than the blood of Abel. The blood that is here, the body, the blood that speaks for mercy, is the one that wants to ask for. We will tell God, what have I done that make human cannot see me? This thing that I have committed, that any man or woman cannot see me, but that God is seeing me, that will make me to lose the blessing of today, that will not let me receive mercy. And that the power and the blood of the Savior, Lord, will wash me. The blood of Jesus, Lord, use it to wash me. The blood of Jesus, Lord, use it to wash me. Prayer. Father, in the name of Jesus, Lord, I ask for the blood of Jesus. Right now, the blood of Jesus. Oh yeah, wash me clean. Oh, blood of Jesus, wash me pure. Amen. Finally, we thank God. In this environment, the blood of Jesus be flowing. Whatever that did not glorify your name, that did not want your covenant to be fulfilled, the blood of Jesus destroyed it. Blood of Jesus destroyed it. Oh yeah, blood of Jesus be flowing. Be flowing this mountain. And wash everywhere. Prayer. Oh yeah, be flow in this mountain. Blood of Jesus. Oh yeah, be flowing. The power in the blood of the Savior. Oh yeah, be flowing. That will make the presence of God to fulfill in this mountain. Blood of Jesus be flowing. Amen. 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 Èyí tí ò ní jẹ́ ká rí wọnú àlàyé ní àkókò yìí nípa agbára tí pé ní ẹ̀jẹ̀ dákùtọ̀ èyí tí kò tó ṣiṣẹ́ fún àánú ẹ̀jẹ̀ Jésù ó yẹ pa á. Afẹ́fẹ́ wa yé wa láwọ̀ mọ́ láti lè rí ohun tó dá wa gbà ẹ̀jẹ̀ Jésù ó ní ọgbọ̀ ẹ̀wà mọ́. Ẹ̀wọ́ ẹ̀ṣẹ̀ ta ìwà sórí òkè yìí lẹ́ni tí ò ní jẹ́ kí ìlérí Ọlọ́run àti májèmọ́ lọ ṣe ẹ̀yìn wa tí ò ní jẹ́ ká rí ohun rẹ̀ gbà nípa agbára tí pé ní ẹ̀jẹ̀ dákùtọ̀ ẹ̀jẹ̀ Jésù ó ní pa á. Ògo ni fún orúkọ láyé. Hallelujah. Ẹ̀jẹ̀ Jésù ṣe ìdí rẹ̀. Ẹ̀rí náà kò tẹ̀lé. Ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Amen. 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 Let's rise up. We want to go and pray. You and I will lift our hands up. We want to call the person that will have the work to come down. Before we pray, we want to call the presence of God in our midst. It's God that owns this work. And He is the one that owns the covenants, that speak the covenants. Because it's His blood that they will use to do the new covenants.
It's only the one that is the covenant that can never change. And it's the only covenant that it can never do mistake. It's the only covenant that can save. Sátánì gbọ́ o, Jésù tó níjọba fẹ́ gba ìjọba. Sátánì gbọ́ o, ẹni tó níjọba fẹ́ gba ìjọba. Sátánì gbọ́ o, ẹni tó níjọba gba ìjọba. Sátánì gbọ́. Àwọn kan ò tí ì darapọ̀ mọ́. Some people have not joined us. Ẹni tó ní ìjọba yẹn The kò one that lápẹ̀sọ̀. owns the reigning. Nítorí pé òun ló ní gbogbo agbára láyé Because àtọ̀. he is the only one that has all power in heaven and the earth. Ó ní ẹ̀mí ènìyàn. He is the one that owns the life of every human. Ó ní ẹ̀mí Ọlọ́run. He is the spirit of God. Ó ní ẹ̀mí Jésù. He is the spirit of Jesus. Ó ní ẹ̀mí òmìnira. He is the spirit of freedom. Òun lẹ̀mí àjíǹde. He is the spirit of resurrection. Òun lẹ̀mí orí He ọ̀fẹ́. is the spirit of grace. Òun ní ẹ̀mí ọgbọ́n. He is the spirit of wisdom. Òun lẹ̀mí ipá. He is the spirit of Òun náà ní ẹ̀mí àwọn He wòlíì. is the spirit of the Ẹni prophets. tó níjọba fẹ́ gba ìjọba. Sátánì gbọ́. Jésù tó níjọba fẹ́ gba ìjọba. Sátánì gbọ́. Ẹni tó níjọba ó ti fẹ́ gba ìjọba. Sátánì gbọ́. Jésù tó níjọba wá gba ìjọba. Sátánì gbọ́. Ẹ kó nawọ́ rẹ méjèèjì I sókè. want you to stretch your two hands Ó up. fẹ́ pe Ọlọ́run àdániwá. You want to call your creator. Ó fẹ́ pe ẹni tó ní iṣẹ́. You want to call the person Wàá that pariwo owns orúkọ you. You Jésù call rẹ̀. the name of Jesus once. Ẹ̀mí mímọ́. Holy Spirit. Jésù. Jesus. Ìwọ lóníṣẹ́. You are the one that owns this A world. fẹ́ rí We ọ. want to see you. A fẹ́ rí ìwà láàyè We rẹ̀. want to see your presence. A fẹ́ kó orí agbó yìí We kọjá. want you to walk in our midst. A fẹ́ kó bá ayé wa We want pàdé. you to be the point of our needs. Ìwọ Ọlọ́run máa ń jẹ̀mú. You, the God of covenant. Ìwọ tó ní máa ń jẹ̀mú. You that owns the A covenant. fẹ́ kó farahàn We láàrin wa. want you to show Ó yourself. yá rìn. Walk. Ó yá pariwo sọ́dí àdúrà. Hey. Àwọn aládùúrà ò tí ì The dé. prayers have not come. Àwọn aládùúrà ò tí ì dé. Prayer warriors have not yet Àwọn come. aládùúrà ò tí ì The dé. prayer warriors have not Àwọn come. aládùúrà ò tí ì The dé. prayer warriors have not Àwọn aládùúrà ò come. tí ì The dé. prayer warriors have Lálọ́ not ẹ kó come. sọ̀rọ̀. Open your mouth and speak. Ẹ̀mí mímọ́ rìn láàrin wa. Holy Spirit, come and walk in our midst. Ọlọ́run máa ń jẹ̀mú. The God of covenant. Ọlọ́run máa ń The jẹ̀mú. God of covenant. Ìwọ la fẹ́ rí. It's you we want to see. Ìwọ la fẹ́ rí. We want to feel you. Ó yá sọ̀kalẹ̀. Come down. Ó yá sọ̀kalẹ̀. Come down. Gbàdúrà Jésù Olúwa wa. Amen. A kò gbàdúrà o. Oh, you have to pray. Tó bá mọ̀ wípé o ò ṣeré mọ́. If you know that you didn't come to play, Mo fẹ́ kó gbàdúrà. I want you to pray very well. Mo fẹ́ kó gbàdúrà. I want you to pray fervently. Nítorí pé òun lọ Ọlọ́run máa jẹ̀mú. Because he's the only God of covenants. Òun ló ní májẹ̀mú tí He's kì the í. one that owns the covenants. Òun ní májẹ̀mú ayérayé. He is the covenant of everlasting Ẹ̀mí covenants. àwọn wòlíì. The spirit of the prophet. Pariwo. Shout. Pariwo. Shout. Ọlọ́run májẹ̀mú. The God of covenants. Ó yá a fẹ́ rí ọ. Now we want to see you. Sọ̀kalẹ̀ sáà. Come down in our midst. A fẹ́ rí ìwà láàyè We rẹ̀. want to see your presence. A fẹ́ kó lágbo yìí We kọjá. want you to come and pass in our A midst. fẹ́ kó rìn láàrin We wa. want you to come and walk in A our midst. fẹ́ rí ìfọwọ́kàn. We want to see your mighty A fẹ́ hand. rí ìwà láàyè We rẹ̀. want to see your presence. Ọlọ́run májẹ̀mú. The God of Ó covenants. yá para. Ó Oh. yá para sọ́dí àdúrà.
sọ̀kalẹ̀. Come down. Ó yá sọ̀kalẹ̀. Come down in our Ó yá midst. sọ̀kalẹ̀. Come down in our Ó yá midst. sọ̀kalẹ̀. Come down in our Ó yá midst. sọ̀kalẹ̀. Come down in Ó our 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 yá midst. rìn. Wow. Dúà Jésù Olúwa wa. Amen. Ẹ̀mí àwọn wòlíì. Ipá rẹ̀ ká ó pọ̀. Ẹ̀mí àwọn wòlíì. Agbára rẹ̀ ká ó pọ̀. Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Àṣetì kò sí lọ́rọ̀ rẹ̀, ipá rẹ̀ ká ó pọ̀. Mo fẹ́ kó ṣí ọkàn rẹ payá. I want you to open your hearts widely. Nítorí ẹni tó níṣẹ́ ti wà Because láàrin. the one that owns the work is in our midst. Àwọn ogun ọ̀run ti darapọ̀ The mọ́. host of heaven have joined us. Mo dẹ̀ mọ̀ wípé òṣèré wa. And I know that if you know that you did Mo not come ṣe to pé play, wá wòran. not that you just come and Ìwọ watch, tó wá wòran. you that did not just come and Ìwọ tó look, sí ènìyàn wá. you that did not escort Mo send fẹ́ kó someone ṣí here. ọkàn rẹ I payá. want you to open your heart Kó wo widely Jésù and oníṣẹ́. look Jesus Christ. Kó wo Jésù oníṣẹ́ And ìyanu. look Jesus the Kó one. wo Jésù oníṣẹ́ And look ìyanu. Jesus the Kó healer. wo onímájẹ̀mú yẹn. And look that God of Ẹni tó covenant. ní májẹ̀mú The one ayérayé that lọ́wọ́. owns the everlasting covenant. Ẹni tí ó ní The májẹ̀mú one ayérayé that lọ́wọ́. owns the everlasting Ẹni tí ó covenant. ti fi ẹ̀jẹ̀ rẹ̀ The ṣèdí ní one that májẹ̀mú used ayérayé. his blood to do it for Bí everlasting covenant. àwọn wòlíì. Ipá rẹ̀ ká ó pọ̀. Ẹ̀mí àwọn wòlíì. Agbára rẹ̀ ká ó pọ̀. Ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Àṣetì kò sí lọ́rọ̀ rẹ̀. Ipá rẹ̀ ká ó pọ̀. Gbọ́rọ̀ Olúwa lẹ́nu mi. Hear the word of God from my mouth. Nítorí pé ó wà lábẹ́ májẹ̀mú orí Because you ọ̀fẹ́. are under the covenant of grace. Nítorí pé ó wà lábẹ́ májẹ̀mú orí Because you ọ̀fẹ́. are in the covenant of grace. Èyí tí ẹ̀jẹ̀ The Jésù one tó that wá. which is the blood of Jesus Èyí Christ. tó ṣe májẹ̀mú The ayérayé. one which is the everlasting covenant. Gbọ́rọ̀ Olúwa lẹ́nu mi. Hear the word of God from my Mi ò mouth. fẹ́ mọ ogun tó gbé I wá. don't know which battle that you Mi ò pick fẹ́ up. mọ agbára tó ṣe I ọwọ́ don't nù know pẹ̀lú which àdúrà power yìí. that follow you come to this Ṣùgbọ́n prayer. nítorí pé ó wà lábẹ́ orí But ọ̀fẹ́. because you are under the Gbogbo covenant, ogun tó ṣe ọwọ́ sínú all àdúrà the yìí. battle of problem Ní follow you orúkọ here. Jésù iná Ọlọ́run ó In yá the ó name gbé of wọn Jesus, the padà. power of God consume them. Ẹ̀mí àwọn wòlíì. Agbára rẹ̀ ká ó pọ̀. Ẹ̀mí àwọn wòlíì. Ipá rẹ̀ ga Ó pọ̀. ohun gbogbo ló lè ṣe. Ohun gbogbo ló lè ṣe. Àṣetì kò sí lọ́rọ̀ rẹ̀. Ipá rẹ̀ ga ó pọ̀. Gbọ́ Yeah. ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Hear the word of God from my mouth. Gẹ́gẹ́ bí obìnrin orísun ẹ̀jẹ̀ yìí. As the woman with blood issue, Ó ti pẹ́ tó ti ń wá solution it sọ̀rọ̀ has ayé. been long. She has been looking for solution over her life. Bíbélì jẹ́ ká mọ̀ wípé The Bible makes us to understand that ó ti ná ohun gbogbo tó ní she has spent everything that she has lórí ogun àti ìṣòro tó ní bá over ti the pè níjà. battle and the trial temptation she Ṣùgbọ́n went through. lọ́gán tó pàdé Jésù, But just suddenly when she met Jesus, oníṣẹ́ ìyanu, the God of wonders, nígbà tó pàdé Jésù, when she met Jesus, ó ní májẹ̀mú ayọ̀. which is the new
àwọn wòlíì. Agbára rẹ̀ ká ó pọ̀. Ẹ̀mí àwọn wòlíì. Mo fẹ́ kí o ṣí ọkàn rẹ payá o. I want you to open your heart widely. Agbára rẹ̀ ká ó pọ̀. Tòró gbogbo ló lè ṣe. Gbogbo ló lè ṣe. Àṣẹ tí kò sí lọ́rọ̀ rẹ̀. Ipá rẹ̀ ká ó pọ̀. Pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan. Call the name of Jesus once. Ẹ̀mí mímọ́. Holy Spirit. Ó yá gba iṣẹ́ rẹ ṣe. Come and take control over your Inú ayé mi. over my life. Mo sá wá sọ́dọ̀ rẹ. I run come to you. Mo sá tọ̀ wá. I run come and seek you. Ẹ̀mí mímọ́. Holy Spirit. Ó yá gba iṣẹ́ rẹ ṣe. Come and take your Ó work. yá gba irú sọ́dí ọ̀dọ́. Ìyàwó wòlíì. Ipá rẹ̀ ká ó pọ̀. Bábí. Be asking. Ẹ̀mí mímọ́. Holy Spirit. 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 Ẹ̀mí mímọ́. Holy Ó Spirit. yá gbé iṣẹ́ rẹ Come and do ṣe. your work. Dúàdúà Jésù Olúwa wa. Amen. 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 Ní ìwé Àìsáyà chapter 55. The book of Isaiah chapter 55 Ẹsẹ̀ kẹta. verse 3. Ó ní ẹ tẹ́tí lélẹ̀ kí ẹ sì wá sọ́dọ̀ mi. Ẹ gbọ́, ọkàn yín yóò sì yè. Èmi ó sì bá yín dá májẹ̀mú àìnípẹ̀kun. Àánú Dáfídì tí ó dájú. Ìwọ àtèmi náà ti sáwá ọ̀dọ̀ náà. You and I too, we have run and come and meet him. Ẹni tó onímájẹ̀mú ayọ̀. Joy covenant, the covenant of Onímájẹ̀mú joy. ìyanu. Is the God of joy. Ẹ̀mí mímọ́ iṣẹ́ rẹ bẹ̀rẹ̀ máa bọ̀. Ẹ̀mí mímọ́ iṣẹ́ rẹ bẹ̀rẹ̀ wá ṣe. Ìwọ ló lákòókò yìí ó wá jọba. Ẹ̀mí mímọ́ iṣẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ máa bọ̀. Ẹ̀mí mímọ́ iṣẹ́ rẹ bẹ̀rẹ̀ wá ṣe. Ìwọ ló lákòókò yìí ó. wá jọba. Ẹ̀mí mímọ́ iṣẹ́ rẹ bẹ̀rẹ̀ máa bọ̀. Ẹ̀mí mímọ́ iṣẹ́ rẹ bẹ̀rẹ̀ wá ṣe. Ìwọ ló lákòókò yìí ó wá jọba. Ẹ̀mí mímọ́ iṣẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ máa bọ̀. Ẹ̀mí mímọ́ Àtẹ́wọ́ rẹ bàbá máa gbọ́ o. Àtẹ́wọ́ rẹ kò dẹ̀ lánàá ìwọ sọ̀rọ̀. lọ́kọ́kọ́ yìí ó wá jọba. Ẹ̀mí mímọ́ iṣẹ́ rẹ bẹ̀rẹ̀ máa bọ̀. Ẹ̀mí mímọ́ iṣẹ́ rẹ bẹ̀rẹ̀ wá ṣe. Ìwọ ló lákòókò yìí ó wá jọba. Ẹ̀mí mímọ́ iṣẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ máa bọ̀. Ẹ̀mí mímọ́ iṣẹ́ rẹ bẹ̀rẹ̀ wá ṣe. Ìwọ ló lọ́kọ́kọ́ yìí ó wá jọba. Ìwọ ló lákòókò yìí ó wá jọba. Ìwọ lọ́kọ́kọ́ yìí ó wá jọba. Ìwọ ló lákòókò yìí ó wá jọba. Ìwọ lọ́kọ́kọ́ yìí ó wá jọba. Ìwọ ló lákòókò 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 yìí ó wá jọba. Tètè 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 wá. Amen. Ọwọ́ rẹ méjèèjì sọ. Stretch your two hands up. Ìwọ ọ̀run àánú. You heaven of Ó mercy. yá ṣí fún mi lọ́wọ́. Open for me. Now. Àdúrà tó kẹ́yìn ní wákàtí sáà tèmi yìí rè o. In this segment, this is the last prayer. Ìwọ ọ̀run àánú. You heaven of mercy. Ó yá ṣí fún mi. Open for me. Ìwọ ọ̀run àánú. You heavens of mercy. Má jẹ̀mú tí kì í yẹ̀. The covenant that can Ó never yá change. ṣe fún mi. Open. Ó yá gbàdúrà sọ́dí àdúrà.
Oya ṣí fún mi. Open for me. Oya ṣí fún mi. Open to me. Oya ṣí fún mi. Open to me. Oya ṣí fún mi. Open to Oya me. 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 ṣí fún mi. Open to me. Oya ṣí fún mi. Open to Oya me. ṣí fún mi. Open to Oya me. ṣí fún mi. Heaven open. Oya ṣí fún mi. Heaven open. Ọ̀run àánú. You are my heaven of Ọ̀run mercy. òjò àánú. Heaven of mercy. Ọ̀run ìrànlọ́wọ́ àánú. Heaven of Ọ̀run mercy. ìdáhùn àánú. Heaven of Oya mercy. ṣí. Open. Oya ṣí. Open. Oya ṣí. Open. Àdúrà Jésù Olúwa wa. Amen. Ní orúkọ Jésù. Amen. Àmì rẹ ò tí papọ̀ mọ́ tàwọn ọmọ Ọlọ́run. Your life has not joined. Ní orúkọ Jésù. Amen. Mo fẹ́ kí àmì wa kó mi I agbègbè. want our amen to be to Kọ́ shake mọ̀ this wípé àwọn environment. aládùúrà kan ń bẹ ń bí lọ́wọ́. That people will know that they're Ní orúkọ Jésù. Amen. Ọlọ́run ayérayé lẹ́ẹ̀kan sọ, ó yẹ gba ọpẹ́ wa. Amen. Ọlọ́run ìgbàlà wa, ó yẹ gba ìyè wa. Amen. Ọlọ́run májẹ̀mú tí kì í yẹ̀, ó yẹ gba ọpẹ́. Amen. Àwọn ọmọ rẹ ti dé. Abẹ́rẹ́ ìwà láyé rẹ, ó yẹ sọ̀kalẹ̀. Amen. Ẹ̀mí mímọ́, a fẹ́ kó lágbo yìí kọjá. A fẹ́ kó gbàkóso program yìí. Gbogbo àwọn tó lò tó ti ń lò láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àtàwọn tó máa lò. A fẹ́ kí ẹ̀mí mímọ́, a fẹ́ kó mí sí wọn, a fẹ́ kó rìn nípa iṣẹ́ ìránṣẹ́ tòní lórúkọ Jésù. Ó yẹ ṣe bẹ́ẹ̀. Amen. Gbogbo àwọn tó ti pèsè láti lò tó ní ṣaláì lò tó sì ti ń lò lórúkọ Jésù. Ó yẹ yóò dé gbẹ́rẹ́ mọ́. Amen. Nípasẹ̀ wọn lórúkọ Jésù iṣẹ́ mi àti iṣẹ́ ìyanu ó yẹ kó máa fara. Amen. Nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ tòní lórúkọ Jésù ká dá lábùkún. Amen. Gbogbo ògo kó jẹ́ ti Kristi. Amen. Àmì ńlá kan ṣoṣo Jésù Kristi Olúwa wa. Amen. Ẹja máa pàtẹ́wọ́ fún Jésù. Let's clap for Jesus. Let's jam our hands together for Jesus. Ẹja pàtẹ́wọ́ wa fún Jésù. Jam your hands together for Jesus. Ẹja pàtẹ́wọ́ wa fún Jésù. Amen. Àmín. You are blessed in the name of Ó ti Jesus. dára fún wa lórúkọ Jésù. Ó dàbí pé inú wa ò dùn. Mo ní a ti di alábòkú fún lórúkọ I say Jésù. we are blessed in the name of Jesus. Praise the Lord. Hallelujah. À ń tẹ̀síwájú nínú ìpàdé àdúrà ti tòní. We proceed in this prayer. Mo gbàgbọ́ wípé a di alábòkú fún nínú àdúrà tí a ṣe gbà tán. I believe we've been blessed through the prayers we just finished. Lórúkọ Jésù, a ò ní wá lásán. In Jesus' name, we won't come in Ní vain. báyìí gbogbo wa ó farabalẹ̀ gbọ́ orin àdákọ Now we are going to hear the welcome song láti ẹnu àwọn akọrin orí òkè yìí. from the host choir. Bẹ́ẹ̀ kí gbogbo wa pátápátá ká jókòó kí ó má ṣe ariwo. I want us all to be seated patiently. Ní orúkọ Bàbá Ọmọ àti Ẹ̀mí Mímọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. In the name of Father, Son, and the Holy Spirit in their ministration, Ọlọ́run á bá wa pàdé lórúkọ Jésù. we shall be blessed. God bless you in Jesus' name. Praise the Lord. Praise the living Jesus.
Àkọlé orin wa ni Ọlọ́run májẹ̀mú. The topic of our song says, God of covenant. May you be blessed as you listen. Amen. Ìwọ nìkan ni a ní, Ọlọ́run ayọ̀ wa. Bàbá bójú wókè fún ìrànlọ́wọ́. Má ṣe kọ̀ wá sílẹ̀, dákun wò bẹ̀bẹ̀ wá. Nítorí ìwọ lọ́lọ́run ìrànlọ́wọ́, wá ṣe tàwa. Ìwọ nìkan ni a ní, Ọlọ́run ayọ̀ wa. Bàbá bójú wókè fún ìrànlọ́wọ́. Má ṣe kọ̀ wá sílẹ̀, dákun wò bẹ̀bẹ̀ wá. Nítorí ìwọ lọ́lọ́run ìrànlọ́wọ́, wá ṣe tàwa. Ìwọ nìkan ni a ní, Ọlọ́run ayọ̀ wa. Bàbá bójú wókè fún ìrànlọ́wọ́. Má ṣe kọ̀ wá sílẹ̀, dákun wò bẹ̀bẹ̀ wá. Nítorí ìwọ lọ́lọ́run ìrànlọ́wọ́, wá ṣe tàwa. Ìwọ nìkan ni a ní, Ọlọ́run ayọ̀ wa. Bàbá bójú wókè fún ìrànlọ́wọ́. Má ṣe kọ̀ wá sílẹ̀, dákun wò bẹ̀bẹ̀ wá. Nítorí ìwọ lọ́lọ́run ìrànlọ́wọ́, wá ṣe tàwa.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Glory to God in the highest. Lákọ̀ọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Firstly, I give thanks to God. Alágbára tó fún wa lórí ọ̀fẹ́ láti rí àkókò The yìí. powerful one who has given us this Ní time. orúkọ Jésù kò rí ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi gbogbo wa In sílẹ̀. Jesus' name, His grace will not leave us. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Ọlọ́run tá a wà ní ìkàlẹ̀. Also, I want to thank you, the children of God. Àánú Ọlọ́run kò ní dágbére fún wa. God's mercy will not depart from us. Arise and shine Dìde kí o tán ìmọ́lẹ̀. 2026 Ọdún 2026 òun là ń ṣe is lénìí. what we are observing. Ní orúkọ Jésù, In Jesus' mo name, gbà ní àdúrà ìṣẹ̀dá títí mi àti yóò dìde. I pray and Ní pray orúkọ Jésù, kò ní dìde lásán yóò tan ìmọ́lẹ̀. It will just rise to shine. Bí a ti ń bá ohun gbogbo lọ. As we are proceeding, Ohun mi kí n sọ díẹ̀ nínú ìtàn orí òkè yìí. it pleases me to say little about the Ṣùgbọ́n kò sí àyè rárá. but there's no time at all. Ọ̀pọ̀lọpọ̀ lè máa wò ó. Some of us might be looking Pípẹ́ bá a ṣe ń ba lọ́dọọdún náà la máa ń ba. that the way we meet it every year is Wọn ò how we tiẹ̀ do it. ṣe fẹ́ǹsì. They didn't even do fence. Wọn ò tiẹ̀ kọ́ kankan. They've not built anything. Lẹ́yìn kékeré ìlarí tó yàtọ̀. Aside that small one which is Ṣùgbọ́n different. pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run But by the grace of àti God àtìlẹ́yìn gbogbo ènìyàn. and everyone's back up, A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. we thank Nígbà everyone. tí a kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ pẹ̀lú ilẹ̀ kan ṣo When yìí. we started with this just Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run. by the grace of Ṣùgbọ́n God. nísìnyí, But now, àtọ̀tún àtòsì both right and la left, ti ń fẹ̀ lọ. we are Pẹ̀lú expanding ìrànlọ́wọ́ gbogbo wa. by their Lórúkọ their Jésù, support. ògo Ọlọ́run kò ní fi wá sílẹ̀. In Jesus' name, the glory of God will not A dúpẹ́ lọ́wọ́ gbogbo wa be. púpọ̀ We púpọ̀. thank every one of us. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá ògo. And we also thank God. Mi ò níṣẹ́ láì dúpẹ́ lọ́wọ́ àwọn dádì mi. I won't but thank our Father, Àwọn ẹbí olórí ẹbí Ìṣọ̀lá lápapọ̀. the head of the Àti Shola gbogbo family, àwọn ọmọ Ìṣọ̀lá lápapọ̀. and everyone in Ní the orúkọ Shola Jésù, village. àlàáfíà Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀ sà. God's peace will not depart Mo from dúpẹ́ us. lọ́wọ́ wa lọ́pọ̀lọpọ̀ sà. I thank all of us. Ẹ ó máa rí àánú gbà. You shall Mo dẹ̀ obtain dúpẹ́ mercy. lọ́wọ́ bàbá mi nínú Olúwa. And I also thank my father in the Bàbá Lord. mi Ike Adéyẹmọ. My father, Ike Wọ́n dúró Adeyemo, tì mí ní gbogbo ìgbà. who supports me Dádì all mo the gbà ní time. àdúrà àánú Ọlọ́run yóò máa wà pẹ̀lú I yín. pray God's mercy Lórúkọ will be Jésù with ẹ ó you. máa rí àánú gbà. You shall Mo obtain dẹ̀ mercy. dúpẹ́ lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà ní I also ìkàlẹ̀. thank the ministers of God. Gbogbo seated. àwọn tí a fi ìwé pè pátápátá. Those that were called. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti múra sílẹ̀ láti fi ijó dára lára yá. I thank those that are ready to move on. Lórúkọ Jésù, mo gbà ní àdúrà wíwá tí o gbọ́ wá sí báyìí lónìí. I pray as we've come here today. Lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ rere tó máa ṣẹlẹ̀ tẹ́ ò ní gbàgbé láéláé. Miraculous things. Lórúkọ Jésù yóò ṣẹlẹ̀ sí ẹlẹ́dàá wa. will happen to us. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Glory to God in the Ẹ highest. jọ̀ọ́ mi ò ní lè dárúkọ gbogbo wa lọ́pọ̀lọpọ̀. Please, I won't be able to Mo mention us dúpẹ́ all. lọ́wọ́ gbogbo wa But I pátápátá thank all of us fún wíwá tí a wá sí ìpàdé yìí ní ọdún yìí. for our coming this year. Ẹ jọ̀ọ́ ẹ dẹ̀ má bínú by 9 ló yẹ kó ti bẹ̀rẹ̀. Please, we're supposed to start by Ṣùgbọ́n èṣù ní agbára ni kò ní ìgbàlà. but the devil is quite powerful. He has no salvation. Àwọn instrument wa òun ló dá wa dúró díẹ̀. Our instruments were the delay. Mọ́tò ló bàjẹ́ lọ́nà àtàgùn márùn-ún ló ti jáde lé. They left very early. Ṣùgbọ́n mọ́tò bàjẹ́ lọ́nà. But our boss got Ohun gbogbo fault. dẹ̀ ṣiṣẹ́ pọ̀ fún rere ni. And everything works together for Ní orúkọ Jésù á dára fún wa. In Jesus' name, it shall be. Nítorí náà, For that reason, mo ṣí ìpàgọ́ yìí ní òní we open this ní conference orúkọ ti today Bàbá. in the name of the Ẹ jẹ́ kí Father. gbogbo wa dìde dúró. Let us all rise. Ní orúkọ ti In the Ọmọ name of the Son. àti ní ti Ẹ̀mí Mímọ́. In the name of the Ní Holy orúkọ Spirit. Jésù, a ó rere gbámú lọlé. In Jesus' name, we Ní will orúkọ come Jésù with Kristi, Olúwa wa. In Jesus' name. Àmín. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Láìfi àkókò wa ṣòfò. Without wasting our time, Gẹ́gẹ́ bí bàbá orí òkè ṣe sọ lẹ́ẹ̀kan, as our Father has said, a ò ní ṣaláì máa fi àwọn ènìyàn wa kọ̀ọ̀kan hàn we níbí will báyìí but lónìí. introduce some of our people here. A lè má máa pè wá ní ẹyọ We kọ̀ọ̀kan. might not be able to call us one after Ṣùgbọ́n the jọ̀wọ́ ẹ other, gbà wá bí a ṣe rí. but please accept us the way we Á are. dára fún wa ní orúkọ You Jésù. shall dwell with us in Jesus' Praise name. the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Ẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ fi hàn níbí báyìí. The first person I will introduce Wọ́n máa here, dìde wọn bá kí hallelujah sí they will Ọlọ́run. stand up and shout some powerful hallelujah. Àwọn náà ni He is Mr. Julius Adio Ajose, àwọn bá ní bàbá olórí ẹbí. the Kí hallelujah kan. Hallelujah. Hallelujah. Amen. Thank you, sir. God bless you in Jesus' name. Ẹni kejì náà ni Second person, Mr. Emmanuel Ajose. the name mentioned. Hallelujah. Thank you, sir. God bless you in the name of Jesus. Nítorí àkókò wa,
our bẹ̀ wá ní ọ̀pọ̀lọpọ̀ ìwọ́n yẹ kí a bínú. Please, let's not get angry. Gbogbo àwa ajínrere, gbogbo evangelist nínú gbọ̀ngàn yìí. All the evangelists. Gbogbo apátápátá la máa dìde dúró láti kí hallelujah kan. Let's all rise up and Sí shout Ọlọ́run hallelujah alààyè. to the living All God. the evangelists in the house, let's start to shout hallelujah. Please rise up and shout one hallelujah. Hallelujah. Thank you for coming. You are blessed in the name of Jesus. Amen. Ìbákan náà, Also, gbogbo àwa olùṣọ́ àgùntàn pátápátá, all pastors, gbogbo olùṣọ́ àgùntàn pátápátá all tó pastors wà nínú gbọ̀ngàn yìí, that are in this a ó dìde auditorium, dúró we will rise láti kí hallelujah kan to shout one sí hallelujah olùgbàlà wa. to our Creator. Hallelujah. Thank you, sir. God bless you. Ọlọ́run bùkún fún yín. Amen. Amen. I will not do without introducing to us Ṣé o ní ṣe láì ṣàfihàn our daddy and mommy. bàbá wa àti màmá wa? Tó jẹ́ àwọn tí Ọlọ́run fi ìṣàkóso orí òkè yìí lé lọ́wọ́. The one whom God has handed this mountain Àwọn over. mọ́mí wọn ló máa kí hallelujah The mommy will shout hallelujah láti dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run to give thanks to tó mú God wọn ṣe ọdún tó kọjá who made them Ó experience máa ṣe ọdún that yìí. and that of this year. tó dẹ̀ tún máa mú wọn ṣe ọdún tí ó ń bọ̀. I will make them celebrate it. Hallelujah ńlá ayọ̀ kan tó rinlẹ̀. One powerful hallelujah where you are. Whom God has used to raise men. Wọ́n máa ń pe wọn ò pe orúkọ tí mo fẹ́ pè yìí, wọn ò sọ rí ṣùgbọ́n mo rí nínú ìwé wọn rí. The name I want to call it has never been mentioned. Ó dẹ̀ wà nínú ìṣe wọn. But I see it in his Wọ́n behavior. máa ń kọ igi olúgbìn àti Olúgbìn. olúgbìn. He do write that name. Yes, ó túmọ̀ ní ti ìjọ, wọ́n ń ṣiṣẹ́ lórí rẹ̀, wọ́n ń gbìn ìjọ. For church he has Wọ́n ń gbìn planted. sínú ayé àwọn ọmọ wọn. Even in his children. Nípasẹ̀ ìránṣẹ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ló dẹ̀ ti dìde. Through his ministry, a lot of men of God have risen. Mo ní oore ọ̀fẹ́ láti fi àwọn bàbá wa àti màmá I wa have hàn. the privilege to show Àwọn our mọ́mì náà máa father. kí hallelujah. The mommy will shout hallelujah. Àwọn náà ni He is our DS DS. Pastor and Matron Ike Adéyẹmọ. Akóríire èní o, bí Jésù ò bá sì dé tàmọ́dún yóò ṣojú wa. Bí Jésù bá dé ilé ògo náà, èmi àtẹ̀yìn àní pàdánù rẹ̀. God bless you. Praise the Lord. Hallelujah. Gẹ́gẹ́ bí bàbá orí òkè ṣe sọ lẹ́ẹ̀kan, As the convener said earlier, àwọn guest artist wa náà wọ́n wà ní ìkàlẹ̀. our invited guest, artist, So pẹ̀lú ayọ̀ Ọlọ́run inú ọkàn mi, with the joy of God in my heart, I will introduce to us and call to the podium as well. mo máa ṣàfihàn wọn ni máa pè wá síwájú. Nínú àwọn guest artist wa tí Ọlọ́run fẹ́ lò nísìnyí Some of the báyìí, guest artists that God wants to use right now. àwọn náà ni He is His Grace, His grace. His Grace. His grace. Kí á pàtẹ wọn gan tí ń bọ̀ níwájú. Let's give them that. Hallelujah. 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 Ọlọ́run lẹ́ ń ké sí lórí ìjókòó ẹ ké hallelujah. Ẹni tí kì í dalẹ̀ májẹ̀mú tó ń pa májẹ̀mú mọ́ ẹ ké hallelujah. Ẹni tó dẹ̀ mí àti ẹ̀yin sí láti rí àjọ̀dún ọdún karùn-ún tí orí òkè yìí ẹ jẹ́ ké hallelujah ńlá sí o. Amen. Ẹ jẹ́ á jókòó fún ìṣẹ́jú kan. Mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí a rí gbà láti wà níbí lónìí. Bíbélì wípé kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí mi lólú àwọn ọmọ ogun wí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà yá àwọn bàbá wa lórí òkè yìí. Àwọn bàbá wa tó wà ní ìkàlẹ̀, ẹ̀yin màmá wa, ẹ̀yin dádì wa, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọmọdé, lórúkọ Jésù olùgbàlà, ire ọjọ́ ìní kò ní fò wá rù. Ẹ kọjú sẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn sọ fún pé ire òní ò ní fò mí rù. Ṣó dá yín lójú ṣá, ire òní ò ní fò mí rù. Èmi ò dẹ̀ ní wá lásán.
Tó bá rí bẹ́ẹ̀ dìde dúró lórí ẹsẹ̀ yìí láti yin adániwáyé, alágbára lọ́run àti láyé, ẹni tí ògo àti ọlá àti ìyè gbogbo tó yẹ fún. Ògo ní f'Olúwa tó ṣe òun ńlá. Ìfẹ́ ló mú kó fún wa ní. Tó fẹ́ mi rè lélẹ̀ fẹ́ ṣẹ́ wá. Tó sì ṣílẹ̀kùn sílẹ̀ fún wa. Olúwa, Olúwa, ẹ̀yin Olúwa, fìyìn fún Olúwa. Olúwa, ẹ̀yọ̀ níwájú rẹ̀, ká tán bàbá lọ lórúkọ Jésù. Jẹ́ ká jọ fògo fún oníṣẹ́ ìyanu. Bọ́lá yẹn sókè kò sógun yé. Ó ti kú. Kò sógun wá níbo ló lọ. Kò sógun káwọ́ lérí fẹsẹ̀ jọlẹ̀. Lórí òkè yìí ó ẹ má ṣe o. You've been faithful, Lord, from the ages past. Láti ọdún márùn-ún sẹ́yìn wá o, that is why your name is forevermore. You've been faithful, Lord, and ANIKE, from the ages past. That is why your name, that is why your name is forevermore. Ọlọ́run ó ṣe ohun táyé retí o. Wọ́n ò rí gbọ́, ó ṣe wọ́n ní kàyéfì. Ìrètí ọ̀tá dà sórí wọn ní ṣojú mi. Ẹni tọrọ mi yé kó bá mi kí olóore. I love you, Lord, for your mercy never fails me, and all my days I've been held in your hands. From the moment that I wake up till I lay my head, oh, I will sing of the goodness of God. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Ẹ pariwo gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Orí eléyìí ẹ máa kọ́ dáadáa. Ẹ sọ wípé Jésù yóò ṣe ìyanu. Bàbá mi yóò ṣe ìyanu. Lónìí yìí ni ọ̀nà tí ó gbà lé mi o. Bàbá yóò ṣe ìyanu. Bàbá bojú wo mi látòkè. Jẹ́ kí mi ránú gbà o.
ọmọ ogun ọ̀run sọ̀kalẹ̀ wá bàbá kí wọ́n wá ṣe mí lógo. Bó bá lè pẹ́ kó tó ṣe yanu, ayé abéèrè bọ́lọ́run mi dá. Wọ́n lẹ́ni tá dá ṣọ́fin nìyàn, ṣé bí tọrùn rẹ̀ là ń wò. Lónìí ni kò wá dá mi láre o, ọ̀la má lè pẹ́ jù bàbá rere. Mo mọ̀ wípé bẹ́ẹ̀ kó pẹ́ dalẹ́ kan o, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Bó ti wù kórun lè mú tó, sọ́mọ dúdú yóò bọ̀ wá. Láìpẹ́ láì jìnnà láì ṣiyèméjì, nínú oṣù tí mo bẹ̀rẹ̀ yìí ó dá mi lójú pé Jésù yóò ṣe ìyanu. Ó dá yín lójú o, bàbá mi ò ṣe ìyanu. Ó dá mi lójú o. Ọ̀nà tí ó gbà mí ò mọ̀, bàbá mi ò ṣe ìyanu. Hallelujah. So shall it be in Jesus' name. Ẹ wo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ níṣẹ́ ti ṣe tán. Ẹ wo ijó tẹ máa jó eléyìí. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ tó bá ti jó jù yín lọ ẹgbà fún kó ti gbàre lọlé. Ẹ má bàa jù, ẹ kọ̀ dúró, ẹ máa mì lórí ìdúró. Tó o bá fẹ́ kán gbà lọ lẹ́gbẹ̀ẹ́ jó dáadáa. Hallelujah. Hallelujah. Ọkàn mi kọrin ìyìn, ó kọrin ọpẹ́. Jó sọ́tún sósì, s'Olúwa o. Sọ̀rọ̀ bàrẹ̀ bèrè orí mi. Ní gidi gan sẹ́, sọ tí bá ṣe báyìí ara mo dá sàtóbi. Ọkọ mi kọrin yó. Kọrin ọpẹ́. Jó sọ́tún sósì, s'Olúwa o. Sọ̀rọ̀ bèrè orí mi. Ní gidi gan sẹ́, sọ tí bá ṣe báyìí ara mo dá sàtóbi. Adá fún yín bẹ ṣe mújó yẹn lọ bẹ́ẹ̀. Ó kọrin ọpẹ́, jó sọ́tún sósì, s'Olúwa o. Sọ̀rọ̀ bàrẹ̀ bèrè orí mi. Ní gidi gan sẹ́, sọ tí bá ṣe báyìí ara mo dá sàtóbi. Ọkọ mi kọrin ni ó. Ó kọrin ọpẹ́. Jó sọ́tún sósì, s'Olúwa o. Sọ̀rọ̀ bèrè orí mi. Ní gidi gan sẹ́, tí bá ṣe báyìí ara mo dá sàtóbi. Gbogbo ayé wa rè ní orúkọ rẹ̀. Wọ́n kọrin ẹ ti tóbi tó. Jésù o. Ẹlòmíì ò tí ì rí jọjọ bí tó dúró sí yẹn. Àwọn ọ̀rọ̀ wọn ṣẹlẹ̀ rí. Wọ́n forí balẹ̀ níwájú ìtẹ́ rẹ̀ o. Ẹ ti tóbi tó. Jésù o. Ẹ ti tóbi tó. Olúwa o. Ẹ ti tóbi tó. Ọkàn mi yọ nínú Olúwa. Torí ó jẹ́ iye fún mi. Ohun rẹ̀ dùn kó bá láti ìgbà. Adùn ni láti rojú rẹ̀. Èmi yọ̀. Ṣé bó ṣe yọ̀ níwájú Ọlọ́run náà rẹ̀? Èmi yọ̀ nínú rẹ̀. Nígbà gbogbo. Gbogbo ló fi ayọ̀ pọ̀ mi. Orí èmi yọ̀ nínú rẹ̀. Bàbá orí òkè ló ní kórí eléyìí. Orí òkè ló ní kọrin eléyìí o. Ó ní pé ara gbé láyé, àwọn kan fi ọmọ rà á gbé. Ara gbé láyé, ẹbí ọ̀pọ̀lọpọ̀ ń bọ́ sí bó ṣe rà á gbé. Bó ṣe rà ayé gbé tó, ayé gbé wọ́n lọ ìyẹn nínú ayé mi. Olódùmarè ó ráyé gbé, ayé ra ayé ń gbé nínú rẹ̀ gbé.
nínú rẹ̀. Ṣé lè mọ̀? Àràgbé láyé, àwọn kan fi ọmọ yàrá gbé. Àràgbé láyé, ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ń bọ́ sí bó ṣe rà á gbé. Wọ́n ṣe láyé gbé tó, ayé gbé mọ́ lọ ìyẹn nínú ayé bí. Olódùmarè o láyé gbé, ayé ra ayé gbé nínú rẹ̀ ni. Inú rẹ̀ ni wọ́n máa gbé, ìwọ táyé ra ayé gbé nínú rẹ̀ o. Torí mo gbé inú rẹ̀, ayé ń tẹríba torí mo gbé. Tó bá wá rí bẹ́ẹ̀, tó rẹ̀ máa rédè f'Olúwa o. Kábíyèsí olórí ayé o, ẹ̀rù jẹjẹjẹjẹjẹjẹjẹjẹ létí òkun pupa o, alábẹ́ iná àsásí o, ìwọ ni òkun rí tó sá o, Bádánì rí ọ ó padà sẹ́yìn, òkè lárí ọ ó fò bí àgbò, òkè kéékèèké ò lè dúró níwájú rẹ bàbá rẹ. Kábíyèsí o. Olúwa ẹlòmí ò sí ìrì tó yẹn jó, ó ṣàdúró ń wòran pé kí ló ṣẹlẹ̀ bí. Kábíyèsí olórí ayé o, ẹ tóbi Olúwa wa o. Ó yá ṣọwọ́ sókè báyìí, ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka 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 bàbá o, ẹ̀ka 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 ẹ̀ka. Ṣé máa ẹni tí ò bá lè jogún fọwọ́ gba sẹ́gbẹ́ wọn? Wọ́n ní má kọ́ tí ẹ bá mi kúrò lẹ́gbẹ́ mi. Sọ fún wípé aláìmoore kúrò lọ́nà tó fẹ́ kó.
ó jàre. Ọ̀gá oko ẹgbẹ́, mo máa ń pèsè wá.